Wakati ti eto mi yi baba yo wakati dera ni oje o ara o ni ni wa tori pe ara ki ni olokun ara ki si ni olosa o gbo nta ba fowo wa te dere ni o ma je e wa wa nkan fidile tabi ke fidile nkan e je ka fenu menu e je ka fete mete ka senu kam ah oruko mi ni lukman o ma e dare baba o mo odu agba awon baba wa ni ile karo ojire awon ogun atinuda ta pe ni science yoruba ta awon baba wa ma lo awon abalagba ni eyin made woni etewo egba opalopo omo ni fo yin je ko lo de oni awon bi re ti pari ise si la lati kekere o lo mi lati nu oyun iwa na to wa ri ya kan sare fun to ri baba kan sare fun oya sare fun ara re wa go gbogbo ayo re so kan ko wa woran meje yi e ri pe te ba wo apa otun e ri eko elewe te ba wo apa osi eh ti o ba je pa salaye e le ma tete mo aworan tojo ajesire ke ni o e be ri pe kini jajesire ke won salaye e fun yin ẹkọ elewe yi e lo ra ẹkọ elewe kọpọ ẹkọ elewe la ni bi o ewe yi yohun ti iba jewe gedu iba jewe jokun iba jewe ran ewe te ba ma lo lo kosa fi je ẹkọ elewe e ra ẹkọ yi kọpọ e se bi sara ka won yo je won je ko nu e ko ma da ewe jọ ewe ti won dajo yi ko si nkan kan to si awon ti won ba je ko o la ko si un ti o si won e ko ewe jo segbe kan aje si ireke era ireke na ri opo aye oba nje titu re ti won ba fun omi re mu kini ti won tu dale lenu o la npe laje si ireke e ko mu na segbe kan awon agbalagba ni enikan ki je ko ko jewe ta ba tun je ko adari jewe enikan ki jere ke ko je epo re ta ba jere ke adari je epo re e n tele mi eyin ojogbon e ko epo re sebe kan e wa ara ogede aye otun ba yin je bakan na epo re la ni di o a ko sebe kan enike jogede ko je epo re ta ba jogede adari je epo re ni e wa mu a ko na sebe kan e wa lo wo ewe origi tutu pelu ewe adun e mo ewe adun a fa mo ewe ewuro ni jebe ewe kini mo pe ewe ewuro e so ko ti tan o tan ko ju be lo okun kayo kan bodo sabosi fun yin bi egusi ba pe gba bo pe gbeje e kan na owo ni segun re e lo wa epo egusi ti won ti se
egbe egusi yi o wa po epo egusi yi ohun le fi tele agbada emi ki yi nkan kan kun be o ni ogun ti ma fi le o ofe sami ni mo sare mu wa o epo yi ohun le fi tele awon nkan yoku won wa joko le lori eko ewe oko eko le epo reke eko le epo ogede eko le ewe oriji eko le ewe adun wa gbeyin ta npe ni ewe ewuro sugbon bin da ko je pe ewe yi aja lojo ni ewe mejeji ka ja lojo lo daju o daju ti aye ba fojo ti olara ju sohun nikan ni sohun nikan ni bi ejo ma lo e ma fa mo yin ejo won ma ja sara a lo sinu ko si se daira wo ti ki lo set mo fun yin ama ya mi ah emi opo ogun ye o sugbon o se ni ta won baba wa se fun ti odupe ko ju bayi lo o ton kan ni so ni da won oruko mi ni lukman ma e dare baba ogbon omo odu agba bo ba le se tori awon omo re ko sile ka omo re o se won odupe fun what do you want mama +23481111+23481111+23481111 WhatsApp mejeji ti mo fi le yi to je temtem yi be ni ti ba soro sori number abene ti mo fe fi le yi ko kan pe mi ni ma fi message ile fun mi nbe +22954651928 o godada +22954651928 yo ba wa lara mu e wo mi wo e pe yo kari in ti se ile tori ko le wa do mi in yo ku in si fi le gbogbo ẹni tó bá lò kò ní gbòdì lára yín ìtọ́jú ara ńlá lẹ́wẹ́ àtúgbò lẹ́fẹ́ kà sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tẹ́lẹ̀ ká bá pèrè ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tó bá ti gbọ́ lókùnmọ́ náà máa yẹn dárin bẹ́ẹ̀ kìí sẹ̀mí o tó bá ti gbọ́ lókùnmọ́ náà máa yẹn dárin bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tó sì gbọ́ ohun ẹnu mi yìí àyọ̀rọ̀ kẹsẹ̀ mi ohun mi ọ̀pá pọ̀ mọ́tẹ́ lómi o ó kéré lójú ó tóbi níkùn bí àgbà ni o kò jù bẹ́ẹ̀ lọ o ìjàgbọ́ mi yé dáadáa báyìí nísìn ẹ̀yin ará abidjan ẹ má sùn ká tó mú oṣù kọkànlá kó tó dá méjì á pàdé ara wa lábidjan lágbára ọlọ́run sọ́dẹ̀ sí àbọ̀bọ̀ náà ni gbogbo ohun tá ẹ béèrè fún lẹ́bàá ìbúra lọ́pọ̀lọpọ̀ tùràrí lọ́pọ̀lọpọ̀ àwọn ohun mèremère lóríṣìíríṣìí à ń gbé bọ̀ wá á pàdé ara wa láyọ̀lá á pàdé tó mo ní ká máa fèyí sí lọ lókùn ọ̀nà máa yẹ́dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ó ní ká bá rí sùn ká bá rí yí kí ẹ máa tẹ̀léwájú ire kábíyèsí.